aládùn ni mo tútù dé o. Ọmọ ìyá rẹ̀ mú tútù dé gẹ́gẹ́ bí ìṣe mi. Gbogbo ọmọ lókun ẹṣin mo pẹ́ wá máa gbọ́ dídùn ẹnu mi. Oníjàlá ọmọ ló kọlà ṣẹ́rú bàbá lówó. Ẹ̀yin lọ máa gúnyán fòdó bá mi epo jìnnìjì níhùn náà ọmọ olóòkun ọ̀la. Mo ní olóòkun ẹṣin Ìbàdàn. Mo ní kó má má bo olóòkun ẹṣin Ọ̀yọ́ jẹ́. Ẹni ó bá rọ́jú bọ́ bá kú. Ṣé bóun là ń pè lólóòkun ẹṣin nílé bàbá tó bí irọ́ ọmọ. Èyí tí ò bá wá rọ́jú bọ́ bá kú kọ́ sí bóun là ń pè lólóòkun ẹran nílé bàbá tó bí irọ́ ọmọ. Èyí lọmọ oníyàn pupa o. Ọmọ oníyàn pupa ọmọ olóòbẹ̀ pupa máa gúnyán pupa nínú odò pupa fẹ́lẹ́jọ pupa.